àṣẹ àwọn tọ́rọ̀ kàn lágboolé òṣèlú àwọn elétò ààbò kí wọ́n lè rí nǹkan tí aráàlú ń là kọjá bọ́n bá ti rí tán kí wọ́n lè gbé ìgbésẹ̀ tí yóò mú kínú aráàlú dùn kí wọ́n lè fi àdúrà ṣọwọ́ sí wọn pẹ̀lú ìmọrírì ohun tá a ṣe pè ní ojú ẹlẹ́rìí ni pé ohun tó bá ṣojú yín ni kẹ́ mọ́ fi ṣọwọ́ sí wa àwòrán tí ẹ̀yin gangan fọwọ́ ara yín yà tí kì í ṣe àwòrán ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ ni o torí àwọn àwòrán ẹlẹ́bẹ̀rí ẹsẹ̀lẹ̀ ti wà báyìí àwọn àwòrán ìgbàlódé tí wọ́n pè ní AI rárá o eléyìí tẹ́yin gan fọwọ́ ara yín yà gangan ni kẹ́ mọ́ yà kẹ́ mọ́ fi ṣọwọ́ sí wa bẹ́ẹ̀ bá ti yà á ẹ jẹ́ kí àwọn aláṣẹ kí wọ́n mọ àdúgbò kí wọ́n mọ agbègbè ẹ dárúkọ yín ẹ dẹ̀ sọ àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé sẹ́yìn ẹ wá fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp ojú òpó tá a máa ń lò náà ní 0803 865 1049 0803 865 1049 orúkọ tèmi tí mo jẹ́ atọ́kùn ètò ojú ẹlẹ́rìí ni Adéyẹmí Ọlábọ̀dé orí Western Spring Television lẹ́tí ń wò wá ìkànnì àádọ́wà channel 190 lórí Star Times DTT náà ni ẹ ti ń wò wá ketekete lásìkò yìí ẹ má wàá gbàgbé bẹ́ẹ̀ ṣe ń wò wá lórí Star Times DTT ní ìkànnì àádọ́wà channel 190 náà lẹ́tún lè mọ̀ wò wá lórí YouTube níbikíbi tí ẹ bá wà lórílẹ̀‐èdè àgbáyé ẹ bá wa subscribe sórí YouTube channel wa ẹ bá wa pín káàkiri kó lọ jìnnàjìnnà kí àwọn tí ò sí ń tòsí káwọn náà lè mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ohun tó ń lọ kí àwọn náà lè sọ ojú ẹlẹ́rìí tiwọn láì fi ibi tí wọ́n bá wà orílẹ̀-èdè tí wọ́n bá wà ṣe mo kí yín o ẹ káàbọ̀ sí orí ètò náà àwọn ibi tí wọ́n ti fi àwòrán ṣọwọ́ sí wa lónìí pọ̀ dáadáa àmọ́ ṣe pàápàá wọ́n níbi ṣé ò bá ti pẹ́ ni ẹnìkan ìpẹ́ṣẹ́ bẹ́ẹ̀ sì rèé a kì í ti ẹsẹ̀ bodò tán ká mọ́ kígbe òtútù ibi àkọ́kọ́ tá à ń lọ ni ògiri tó di wíwó ògiri tó di wíwó ní agbègbè kan ní ìlú Òṣogbo agbègbè tí wọ́n pè ní Èkó Tẹ̀dó ní ìlú Òṣogbo ẹ mọ̀ pé lára agbègbè tí ó jẹ́ gbajúgbajà ní Èkó Tẹ̀dó ní ìlú Òṣogbo lágbègbè yìí ọkùnrin kan fi àwòrán ṣọwọ́ sí wa wọ́n pe àkíyèsí wa lórí agbègbè náà ó lẹ́ ń wò lójú ìwòran yìí ilé tí ẹ ń wò tí apá kan lára rẹ̀ dà wó yìí mo máa sọ nǹkan tó ṣẹlẹ̀ ń pa rẹ̀ ẹ tún rí fọ́nrán míì tó jẹ́ fídíò láìpẹ́ láì jìnnà àwọn nǹkan tó ń ṣe àfihàn ni wípé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ o wọ́n ní àwọn kan ń ṣiṣẹ́ ojú ọ̀nà àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ojú ọ̀nà fún sẹ́nitọ́ Olúbíyì Fádèyí tá a mọ̀ sí ajagun ńlá wọ́n ní àwọn ló gbẹ́ gọ́tà kọjá ní agbègbè náà wọ́n dẹ̀ lọ fi wó ibi tó jẹ́ ilé onílé wọ́n nígbà tán dẹ̀ wó ibẹ̀ tán wọ́n tí ì bá wọn ṣe padà ẹ̀rí ògiri ilé onílé tán dà wó òun wọ́n nítorí gọ́tà ìyẹn kò tó ojútó àgbàrá tí wọ́n ń ṣe ń bẹ̀ ló fa bí ilé tí ẹ̀ ń wò yìí bí ògiri rẹ̀ ṣe dà wó bẹ́ẹ̀ bá fẹ́ débẹ̀ ẹ̀yin aláṣẹ ìjọba láti fojú yín rí nǹkan tí ẹnì yìí fi ṣọwọ́ sí wa gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ wọ́n ní orúkọ mi ní Adélékè Musiliu Adégbóyèga èmi ni mo pè tí mo sọ pé àwọn ẹni tí wọ́n gbé iṣẹ́ ojú ọ̀nà fún ti bà fẹ́ǹsì ilé wa jẹ́ ó sì ti ń ba àwọn nǹkan mi jẹ́ ẹ wò ó àwọn ò tí ì rí wọ́n ní àti rí ẹnì kankan láti yọjú bá wa tún ṣe ẹgbẹ́ yín tẹ́ bá súnmọ́ sẹ́nitọ́ Olúbíyì Fádèyí ajagun ńlá ẹ bá a sọ fún wọn pé àwọn tán gbéṣẹ́ fún tẹ́nìkan bá wọn ṣiṣẹ́ ojú ọ̀nà tí wọ́n ń gbẹ́ gọ́tà wọ́n ti mú ìpalára bá ilé ẹlòmíì ẹ dákun ó máa dáa ìbásàn kan tètè gbé ìgbésẹ̀ kan tún ṣe báyìí kó tó di pé yóò tún pa nǹkan míì lára kó tó di pé yóò ti di gbèsè ńláńlá tí apá lè mọ́ kà á mọ́ tí aṣọ rẹ̀ lè mọ́ bọ́ mọ́ yẹ mọ́ ó jẹ́ bó ṣe jẹ́ ẹ já kúrò níbi ògiri tó dà wó ní Èkó Tẹ̀dó ká mọ́ lọ sí àdúgbò míì ní ìlú Òṣogbo náà ni o ojú ọ̀nà tá a fẹ́ lọ yìí àti bí afárá tá a mọ̀ fi hàn yìí o afárá tó fẹ́ àmójútó ni ó ní ọ̀nà alálàdé ọ̀nà tó so alálàdé mọ́ Tèmídire ní ìlú Òṣogbo kí ló ṣẹlẹ̀ sí ojú ọ̀nà náà ẹ bá mi ká lọ kẹ́ wá wo nǹkan tí wọ́n ń là kọjá nípa ojú ọ̀nà àti afárá wọn ní agbègbè tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí òun lẹ́ ń wò lójú ìwòran yìí bí ojú ọ̀nà wọn ṣe rí òní wọ́n ń gbìyànjú láti fi hàn wáyé ẹ rí bí ọ̀nà yẹn ṣe rí ẹ dẹ̀ rí bí afárá wọn ṣe rí ń bẹ̀ ní ojú ọ̀nà tí wọ́n ń sọ yìí òní wọ́n fi ń ké síjọba gómìnà Adémọ́lá Adélékè pé kó dákun o pé kí ló gómìnà mọ́ wù wọ́n ràn
kí wọ́n bá wọn ṣe afárá tí àwọn olójú ìwòran yìí kán bá wọn ṣe ojú ọ̀nà wọn ó lè já sí ìrọ̀rùn fún wọn nípa ìgbòkègbodò àlọ́ àbọ̀ láti agbègbè ojú ọ̀nà tó so ọ̀nà alálàdé papọ̀ mọ́ Tèmídire ní ìlú Òṣogbo. Ibẹ̀ ni ẹ̀ ń wò lọ́wọ́ yìí tí wọ́n ń pàrọwà sí ìjọba nípa ojú ọ̀nà wọn àti nípa afárá tó wà ní agbègbè náà. Ó jẹ́ bó ṣe jẹ́ nípa àwòrán tí wọ́n fi ṣọwọ́ sí wa. Bákan náà ibòmíì tá a fẹ́ lọ òun náà ni àwọn ilé tó ṣí ní ìlú Ẹdẹ. Àwọn ilé tó ṣí ní Ẹdẹ kò sí tàbí ṣùgbọ́n mọ́ àsìkò òjò la wà yìí àrẹ tí máa ń sọ láìmúye ìgbà pẹ̀lú àsìkò òjò tá a wà yìí kí kálukú ó ṣọ́ra. Ìwọ tó jẹ́ pé láti ìgbà ọ̀gbẹlẹ̀ atẹ́gùn ó ti ń fẹ́ páànù ilé rẹ̀ ó sì ti rí pé ibìkan ti ṣílẹ̀ díẹ̀ ń bẹ̀ ọ̀tún kan nígbà òjò bẹ́ẹ̀ kójò tó bẹ̀rẹ̀ bí òjò bá ilé bójò ṣe bẹ̀rẹ̀ báyìí bátẹ́gùn bá ilé bẹ̀rẹ̀ sí í fẹ́ ibi tí àyè bá ti lè gba atẹ́gùn ibẹ̀ náà ni ó ti mọ̀ ṣí páànù ilé wa. Ọlọ́run jẹ́ kí páànù ilé wo ṣí o. Ilé tẹ̀ ń wò yìí àwọn tó ní ilé àwọn náà lẹ́ ń wò yẹn òjò tó rọ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn ní ọjọ́ díẹ̀ sẹ́yìn nínú oṣù tá a wà yìí ni òun ló ṣí òrùlé ilé wọn òun lẹ́ ń wò. Gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n sọ wọ́n ní gbogbo àwọn ilé tí atẹ́gùn ti gbé yìí ó wà ní Ifáyẹmí area ní ìlú Ẹdẹ. Àwọn nìwọ̀nyí á fi àsìkò yìí bẹ̀ gómìnà Adémọ́lá Adélékè kí wọ́n bá wa ran àwọn ènìyàn yìí lọ́wọ́. Ẹ ṣé púpọ̀. Táíwò Hasan Eléjìrè àwọn ni wọ́n ń ké gbàjarè sí ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun a mọ̀ pé létí gbàròyé nìyí. Òjò tó rọ̀ ń kò pẹ́ yìí atẹ́gùn rẹ̀ afẹ́fẹ́ rẹ̀ ló ṣe ṣùtá o. Òun ló ṣí ilé àwọn èèyàn lọ. Ẹ dákun ẹ̀yin ikọ̀ ìjọba ẹ bá wa mójútó àwọn èèyàn yìí kí wọ́n rí ìrànlọ́wọ́ gbà. Wọ́n lè má jẹ́jọba ní ó ṣe gbogbo rẹ̀ àmọ́ káwọn náà tiẹ̀ rí ọwọ́jà ìjọba kan fi nǹkan kan tì wọ́n lẹ́yìn kí àti lè kan ilé náà padà kó lè yá kánkán torí owó oúnjẹ ní kálukú wá kiri ní àsìkò tá a wà yìí. Ẹ dákun ẹ̀yin tẹ́ bá súnmọ́ gómìnà Adémọ́lá Adélékè tẹ́ bá ń wò mí ẹ̀yin tẹ́ bá súnmọ́ àwọn honourable sí wa tẹ́ bá ń wò mí ẹ dákun ẹ bá wọn gbé ìgbésẹ̀. Agbègbè ìlú Ẹdẹ ni wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ìṣọwọ́ sí wa lẹ́ǹkan sí. Ó jẹ́ bó ṣe jẹ́ ní orí ètò ojú ẹlẹ́rìí. Ibòmíì tá a fẹ́ lọ ńgbà tá a ti lè kúrò ní ìlú Ẹdẹ òun náà ni agbègbè tó nílò ojú ọ̀nà Olúdé ọ̀nà ilẹ̀ Ìdáǹdè àti New Ọba Road. Gbogbo ọ̀nà yìí ibẹ̀ ni wọ́n ti fi àwòrán ìṣọwọ́ sí wa. Wọ́n ní òjò tó ń rọ̀ yìí ó ń ṣe ìpalára fún wọn ní àwọn agbègbè yìí. Wọ́n dẹ̀ láwọn tó ń gbé ní communities yìí wọ́n pọ̀ dáadáa. Wọ́n láwọn wá ń fàsìkò ríra owó ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ àwọn gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ọmọ ilé aṣòfin ìpínlẹ̀ ilé aṣòfin l'Àbújá bọ́n ṣe ń ké sí Honourable Dr. Gangaria bọ́n ṣe ń ké sí Gangaria náà ni wọ́n ké sí Senator Olúbíyì Fádèyí Ajagunlá nílé aṣòfin àgbà kí wọ́n gbà wọ́n kalẹ̀ o kí wọ́n rántí àwọn nípa ojú ọ̀nà yìí. Wọ́n ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà Adémọ́lá Adélékè kán bá wọn da ọ̀nà yìí. Wọ́n láwọn communities tó lójú ọ̀nà náà ó pọ̀ dáadáa. Àìmọye ìgbà làwọn èèyàn máa ń pè wá ẹ̀yin náà rí bí ojú ọ̀nà ṣe ń rí báyìí. Ìnira ni yóò jẹ́ fún àwọn tó ń rin ẹsẹ̀ àwọn tó lọ́kadà kódà àwọn tó lọ́kọ̀ gan ìnira ni tí wọ́n bá fi ọgbọ́n gbà á. Ẹ dákun ẹ̀yin aláṣẹ ìjọba ẹ bá wọn gbé ìgbésẹ̀ nípa ojú ọ̀nà yìí. Lẹ́ǹkan sí bẹ́ẹ̀ ṣe dé ojú ọ̀nà náà agbègbè ọ̀nà Olúdé ibi tí wọ́n ń pè ní Olúdé ibi tí wọ́n ń pè ní ilẹ̀ Ìdáǹdè ibi tí wọ́n ń pè ní ọ̀nà Ọba gbogbo bẹ̀ là ń fi hàn yín yìí. Ọ̀gbẹ́ni Adéjàre Tajudeen àwọn ni wọ́n ní ká fi àwòrán ìṣọwọ́ sí àwọn aláṣẹ ìjọba kí wọ́n lè rí nǹkan tí wọ́n ń là kọjá kí wọ́n lè rí ìnira tó ń kojú wọn ní agbègbè náà. Ọ̀gbẹ́ni Adéjàre Tajudeen wọ́n ké sí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ké sí àwọn aláṣẹ àwọn ọmọ ẹ̀kọ́ àṣejọba pàápàá jùlọ àwọn tó wá láti agbègbè yìí àwọn tí wọ́n ní mọ̀lẹ́bí ń bẹ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ o kí àwọn náà kí wọ́n lè rí ọwọ́jà ojú ọ̀nà tó dáa láti ọwọ́ gómìnà Adémọ́lá Adélékè. Ẹ já kúrò níbẹ̀ ká lọ sí ojú ọ̀nà tó ń fi àmójútó. Ojú ọ̀nà tó ń fi àmójútó nílùú Ìlóbù là ń lọ yìí o. Ojú ọ̀nà tó ń fi àmójútó Òkè Ẹran sí Gángá
òun lè ṣẹ̀ṣẹ̀ ń wò yìí òkè ẹ̀ràn sí Gánga ibi bíi ìlú Ìlobù ló wà ibi tó dẹ̀ ti pẹ́ tó ti máa ń fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa ni a ti ẹ̀ ń fi àsìkò yìí kẹ́dùn pẹ̀lú àwọn èèyàn wa nílùú Ìlobù Ifọ̀n Ọ̀ṣun àti ẹ̀rìn Ọ̀ṣun náà à ń rọ̀ yín o ẹ gbà àlàáfíà láàyè o tálàáfíà ò bá sí kò sí ìjọba tí ó wà bá yín ṣojú ọ̀nà o bí àlàáfíà ò bá sí kò sí àwọn òṣìṣẹ́ tí ó jẹ́ òṣìṣẹ́ ojú ọ̀nà tí ó wà bá yín mọ́ gbẹ́ gọ́tà mọ́ la ojú ọ̀nà mọ́ dá títì o ẹ jẹ́ kí kálukú pe àrò àti ọ̀dọ̀fínú rẹ̀ ìlú Ìlobù ìlú Ifọ̀n ìlú ẹ̀rìn Ọ̀ṣun ẹ̀já rántí pé ìtàkùn tó so àgbè náà ló so elégédé ká mọ̀ ṣe ra wa lọ́mọ ìyá òṣìṣà o Ọlọ́run yóò bá wa gbọ́wọ́lé gbogbo àwọn tí ọ̀fọ̀ ṣẹ̀ àwọn tí bànújẹ́ ṣẹlẹ̀ sí Ọlọ́run bá wa tù wọ́n nú ẹ̀já dẹ́kun aláǹṣe àkọlù síra wa o ibi tẹ́ ń wò yìí ó ní òkè ẹ̀ràn sí Gánga nílùú Ìlobù òkè ẹ̀ràn lọ sí Gánga nílùú Ìlobù wọ́n ní ọ̀nà yìí wọ́n ní téèyàn bá gbàbẹ̀ wọ́n ní ojú ẹ̀ yóò rí mọ̀ bo wọ́n wá ń ké sí gómìnà wa wọ́n ní kí wọ́n ràn wọ́n lọ́wọ́ o gẹ́gẹ́ bí ẹni tó kọ wọ́n ní ẹ ò ní ṣorí bú láéláé orúkọ mi ni Arówólò Surajudeen Ọlọ́runwà láti ìlú Ìlobù Àṣàkẹ́ ọ̀nà wa láti òkè ẹ̀ràn lọ sí Gánga community ni mo ní kí n rán àwọn ìjọba wa létí Ọlọ́run yóò ṣàánú wa lọ́sùn yìí o àmín mo bá yín ṣe àmín ọ̀gbẹ́ni Arówólò Surajudeen ló fi àtẹ̀jíṣẹ́ àti àwòrán náà ṣọwọ́ sí wa wọ́n dẹ̀ fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí gómìnà rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ àti àwọn míì tí ọ̀rọ̀ kàn ẹ jẹ́ kí a lọ sí òdì kejì bá a bá lọ tá a bá dé a tún sáré yan àwọn àwòrán àwọn ibi tí wọ́n ti fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí wa a yan fẹ́rẹ́fẹ́rẹ́fẹ́rẹ́ kó tó di pé a bẹ̀rẹ̀ sí digbádàgbọ̀n wa ẹ jẹ́ àṣẹ mímu lókè lọ́hùn náà tá a bá lọ tá a bá dé ètò ojú ẹlẹ́rìí yóò tẹ̀ síwájú ìkànnì Western Spring Television lẹ ṣì ń wò lọ́wọ́ o ẹ má gbé kúrò. New York nílùú ńlá tó tóbi jù nílẹ̀ Amẹ́ríkà kódà iye ènìyàn tó wà níbẹ̀ ló fi ìdá méjì ju ti ìlú Los Angeles lọ ó jẹ́ ibùdó fún oríṣiríṣi àṣà ìgbafẹ́ iṣẹ́ ọnà ìmọ̀ ẹ̀rọ òṣèlú ẹ̀kọ́ ọrọ̀ ajé kódà tó fi máa rẹ́ ìdárayá New York yìí ló gbàlejò ọ̀pọ̀lọpọ̀ olùdókòwò kárí ayé tó sì fẹsẹ̀ múlẹ̀ gidi gan ni ìdí nìyí tí àwọn kan fi máa ń pè é ní olú ìlú orílẹ̀-èdè àgbáyé ohun ìdámọ̀ tó gbajúgbajà jù ní New York ní ère òmìnira Statue of Liberty eléyìí tó ń ṣàfihàn bí ìlú náà ṣe fàyè gba onílé àtàlejò bẹ́ẹ̀ sì ni afárá Brooklyn kò lẹ́gbẹ́ ó kéré tán ẹgbẹ̀rin ní oríṣi èdè tí wọ́n ń sọ ní New York èyí ló sì fa bí wọ́n ṣe máa ń sọ pé gbogbo èdè àgbáyé ló pé sílùú New York ní nǹkan ọdún 1624 ní àwọn èèyàn ẹ̀yà Dutch tẹ̀dó sí ibi tó ń jẹ́ New York báyìí Amsterdam ni wọ́n ń pè é tẹ́lẹ̀ nígbà náà àmọ́ lọ́dún 1664 ni wọ́n yí padà sí New York lẹ́yìn tí ọba King Charles kejì tilẹ̀ Gẹ̀ẹ́sì fún arákùnrin rẹ̀ ní ilẹ̀ ìyẹn Duke of York láti ọdún 1785 ló ti wá di olú ìlú ilẹ̀ Amẹ́ríkà títí di òní olónìí ó jẹ́ ìlú ńlá tó kún fún ọ̀pọ̀ iṣẹ́ ọnà àti ibùdó iṣẹ́ àtinúdá oríṣiríṣi fún gbogbo ìran ọmọnìyàn ìlú New York lórílẹ̀‐èdè Amẹ́ríkà. Àbújá ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ọjọ́ kejìlá oṣù kejìlá ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn gbogbo àwọn ilé-iṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà lọ́dún 2003 ní àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀ bẹ́ẹ̀ sì ni àjọ olókòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014 kódà lọ́dún 2016 àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock ilé aṣòfin àpapọ̀ ilé aṣojúṣòfin ilẹ̀ yìí àpáta Zuma Rock Millennium Park báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN
cbn mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn kìrìsìtẹ́nì. ẹkùn ìdìbò 6 ló wà nílùú àbújá: abaji, buhari, gwagwalada, kuje, kwali àti abuja municipal. kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú àbújá. ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. ìlú àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀. ẹ ṣeun tẹ́ darapọ̀ mọ́ wa. adúpẹ́ tẹ́ ti gbé kúrò lọ́dọ̀ wa. Western Spring Television láṣẹ wà. Western Spring Television wà lórí ìkànnì àádọ́wà channel 190 lórí Star Times DTT ní ìpínlẹ̀ Ọ̀ṣun. bákan náà lẹ́lẹ́ mọ́ wò wá lórí ìtàkùn ayélujára lórí YouTube ẹ tẹ Western Spring Television ẹ mọ̀ wò wá kétékété. a ti ṣe àfihàn àwọn agbègbè kan ní orí ètò lọ́jọ́ tòní, àmọ́ torí àsìkò wa ká sáré mú wá sí ìrántí wa àwọn ibi tá a ti lọ, àwọn nǹkan tá a ti fi hàn yín, torí àwọn tó bá ṣẹ̀ ń dé ìdí móhùnmáwòrán wọn kán lè mọ nǹkan tí àwọn èèyàn ti fi ṣọwọ́, ohun tó ń dùn wọ́n lọ́kàn, ohun tó ń jẹ wọ́n níyà, ohun tí wọ́n nílò ní agbègbè tí wọ́n wà. ibi àkọ́kọ́ ni agbègbè kan tí wọ́n pè ní Èkó Tẹ̀dó nílùú Òṣogbo, ìyẹn ògiri tó ti di wíwó, ògiri tó di wíwó ní Èkó Tẹ̀dó nílùú Òṣogbo. ògiri yìí wọ́n ní kìí ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ wó lóòótọ́, àwọn tó ń ṣiṣẹ́ ojú ọ̀nà fún sẹ́nẹtọ̀ Olúbíyì Ajagunlá wọn láwọn ni wọ́n ṣe ìpalára fún ògiri yìí. gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n ṣe ní àlàyé, wọ́n ní àwọn ò tí ì rí ìgbésẹ̀ láti ọ̀dọ̀ àwọn tó ń ṣiṣẹ́ ojú ọ̀nà náà, wọn láwọn sì ń rawọ́ ẹ̀bẹ̀ nírú àsìkò tá a wà yìí kó tó di pé yóò tún mú ìpalára bá ibòmíì lára ilé àwọn. ẹni tó fi àtẹ̀jíṣẹ́ náà ṣọwọ́ wọn láwọn rawọ́ ẹ̀bẹ̀ sí ọ̀nàrẹ́bù sẹ́nẹtọ̀ Olúbíyì Ajagunlá. orúkọ ẹni tó fi ṣọwọ́ sí wa ní Adélékè Musiliu Adégbóyèga. ẹ dákun ẹ bá wọn gbé ìgbésẹ̀. a lérò pé a ti gbọ́ ìròyìn ayọ̀ kó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀. ẹ já kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ibòmíì tá a ti fi hàn yín. òun náà ní ojú ọ̀nà àti afárá tó ń fẹ́ àmójútó, ọ̀nà alálàdé tó jáde sí Tèmídire. ìlú Òṣogbo náà ni ọ̀nà yìí wà. òun ló so àwọn agbègbè méjì papọ̀, ó so agbègbè alálàdé mọ́ Tèmídire ní ìlú Òṣogbo. wọ́n ní ojú ọ̀nà ń jẹ wọ́n ń yà. wọ́n ní bákan náà ojú ọ̀nà yìí gan ó nílò afárá tí wọ́n nílò ń lẹ̀ ń wò wájú ẹ̀yìn náà rí bí ojú ọ̀nà yìí ṣe rí, torí ojú ọ̀nà yìí ni wọ́n fi lè mọ́ gbàbẹ̀ yẹn mọ́. ẹ dákun ẹ̀yin aláṣẹ ìjọba, ẹ̀yin tí ọ̀rọ̀ kàn, ohun tẹ́ bá lè bá wọn ṣe ní ojú ọ̀nà yìí, wọn ò nígbàgbé yín o. àríṣe láríkà ní bàbá ìrègùn, ó jẹ́ bó ṣe jẹ́ nígbà agbègbè náà ní ìlú Òṣogbo náà ló wà. ẹ jẹ́ ká lọ sí agbègbè míì. a ti ṣe àfihàn àwọn ilé tí atẹ́gùn òjò tó rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó gbé lọ. ìlú Ẹdẹ níbi tẹ́ ń wò yìí o, afẹ́fẹ́ ló gbé òrùlé yẹn lọ o. ilé tẹ̀sí ń wò yìí, àwọn èèyàn ń gbé bẹ́ẹ̀ o, kó tó di pé atẹ́gùn òjò ṣe é ní ọṣẹ́, kó tó di pé afẹ́fẹ́ ṣe ṣùtá sí ilé náà. ẹ̀yin aláṣẹ ìjọba, ẹ̀yin tẹ́ wà nípò àṣẹ, ẹ̀yin tẹ́ dípò òṣèlú mú, ohun tẹ́ bá lè bá wọn ṣe sí ilé yìí, ẹ kún àwọn èèyàn tó fara gbá yìí lọ́wọ́. ẹ dákun kí àwọn náà kí wọ́n lè rí ọwọ́jà yín, kí wọ́n lè ṣàdúrà fún yín. wọ́n ní gbogbo àwọn ilé tí atẹ́gùn ti gbé ní Ifáyẹmí area nílùú Ẹdẹ, wọ́n ní àwọn nìwọ̀nyí o. wọ́n láwọn fi àsìkò yìí bẹ̀ gómìnà Adémọ́lá Adélékè kí wọ́n bá wọn ran àwọn ènìyàn náà lọ́wọ́. ẹ ṣé púpọ̀. Táíwò Hasan Eléjìrẹ́ òun ló fi ṣọwọ́ sí wa. a ti ṣe àfihàn rẹ̀ lórí ètò bákan náà. lára àwòrán tí a ti ṣe àfihàn rẹ̀ lágbègbè tí wọ́n ti fi ṣọwọ́ sí wa, òun náà ní ojú ọ̀nà tó fẹ́ àmójútó ìkọjá Emmanuel Hospital ní ìlú Òṣogbo. ààrùn ti fi hàn yín lálákọ̀ọ́kọ́ òun, ǹjẹ́ ìṣẹ̀wá sọ̀rọ̀ dáadáa ń pa rẹ̀ báyìí. ojú ọ̀nà tó fẹ́ àmójútó níbí ìkọjá Emmanuel Hospital ní ìlú Òṣogbo. wọ́n ní ó wà ní zone 9 Awósùúrù. wọ́n ní ẹ jọ̀wọ́ gómìnà wa, ẹ rántí àwa náà, àmúrere tí ọkàn yín fẹ́ Ọlọ́run á ṣe fún yín. orí ọ̀kadà ni à ń gbé àwọn ọmọ wa gbà, ó sì léwu púpọ̀. ẹ jọ̀wọ́ ẹ ràn wá lọ́wọ́ o. Pásítọ̀ Akíntúndé Ìdòwú
ti Jesus Life Christian Assembly àwọn ni wọ́n fi àwòrán náà ṣọwọ́ sí wa eléyìí tí wọ́n lójú wòran yìí ní olúdé lélẹ́yìí olúdé àti àwọn agbègbè rẹ̀ olúdé ilẹ̀ ìdáǹdè New Ọba Road ńlẹ̀ ń wò yìí tó ti wà nípò tó bani lọ́kàn jẹ́ wọ́n ní kí wọ́n bá wọn ṣe ọ̀gbẹ́ni Adéjàre Tajudeen ni wọ́n fi àwòrán ìṣọwọ́ pẹ̀lú ẹ̀bẹ̀ sí gómìnà Adémọ́lá Adélékè àti àwọn ikọ̀ míì tí wọ́n wà nígbọnú ìjọba ní ìpínlẹ̀ yìí. Bákan náà eléyìí tá a ti fi hàn yìí ojú ọ̀nà ní ìlú Ìlóbù ni àwọn ojú ọ̀nà tó ń fi àmójútó òkè ẹran lọ sí Gángá nílùú Ìlóbù a ti ṣe àfihàn rẹ̀ o a ti fi hàn yín lójú móhùnmáwòrán ọ̀gbẹ́ni Arówólò Surajudeen wọ́n láwọn rawọ́ ẹ̀bẹ̀ o pé kíjọba dákun kí wọ́n tètè ra wọ́n kalẹ̀ kí wọ́n ràn wọ́n lọ́wọ́ kí wọ́n bá wọn ṣe ojú ọ̀nà náà ó jẹ́ bó ṣe jẹ́ àti bí ó ṣe lóun ó jẹ́ lórí ètò ojú ẹlẹ́rìí ní ọjọ́ tòní. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa gbọ́ ẹ ṣeun gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa wò ó àmọrírì àsìkò yín àmọrírì owó tẹ́ fi ń ráyè wò wá àdúpẹ́ gidigidi gbogbo ẹ̀yin tẹ́ bá ń wò wá lórí ẹ̀rọ ayélujára ti YouTube ẹ má gbàgbé Western Spring Television là ń lò ẹ má subscribe sọ́dọ̀ wa ẹ̀yin ló mọ̀ wo ọ̀pọ̀lọpọ̀ ètò wa ọ̀kanjọ̀kan ètò tó ń jáde lórí ìkànnì yìí ẹ̀yin tẹ́ dẹ̀ mọ̀ wá lórí móhùnmáwòrán náà gbogbo bíkíbi tẹ́ bá ti ń wò mí ẹ̀yin náà lè fi àwọn ojú ẹlẹ́rìí ti yín ṣọwọ́ ojú òpó tẹ́ ẹ mọ̀ ya àwọn àwòrán òun ṣọwọ́ sí ẹ jẹ́ kó jẹ́ landscape kẹ́ ẹ dábù fóònù yín kẹ́ tó bẹ̀rẹ̀ sí ká àwọn àwòrán náà sílẹ̀ ẹ dábù rẹ̀ báyìí ẹ fi ṣọwọ́ yálà fọ́tò àbí fọ́nrán fídíò 08038651049 ojú òpó yẹn lẹ ti ń wò ní ojú ìwòran yín 08038651049 lẹ́mọ̀ fi ṣọwọ́ sí ẹ kọ orúkọ yín àti ibi tẹ́ ti ń fi ṣọwọ́ ẹ jẹ́ kó mọ wọlé kí ó tó di ọjọ́ ajé ó pẹ́ tán alẹ́ ọjọ́ àìkú alẹ́ ọjọ́ Sunday àwọn ò lè mọ̀ gbé jáde tó bá dago 2:00 ní ọjọ́ ajé. Mo dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn tá a ti jọ ṣe ní orí ètò ojú ẹlẹ́rìí lọ́jọ́ tòní mo mọ rírì àwọn amójú ẹ̀rọ mi àwọn ayàwòrán àwọn ọlọ́gbọ́n dorí ẹja mú ọlọ́pọlọ pípé tá a jọ da ọgbọ́n da ìmọ̀ papọ̀ gbé ètò jáde lọ́jọ́ tòní ẹ ṣé gan ni àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò a dúpẹ́ ẹ̀yin tẹ́ fi fọ́nrán ṣọwọ́ sí wa a mọ rírì yín o a nígbàgbọ́ wípé kí ó tó di ọ̀sẹ̀ tó ń bọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ibi tẹ́ ti pe àkíyèsí wa ìjọba ó ti rí ti yín rò wọn ó ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ ni lágbára Ọlọ́run ẹ ṣeun o gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí adúpẹ́ púpọ̀ orúkọ tèmi ò tí ì yí padà Adéyẹmí Ọlábọ̀dé ló ń kí wa pé ká mú olówó lọ́rẹ̀ẹ́ ní ìlú ọ̀rẹ́ kò pé kó ta ni lọ́rẹ̀ẹ́ ọwọ́ ẹni ni kì í tàn ní jẹ ó dàbọ̀. Western Spring Television. Ours it is. How do we hear? How do we see? What makes up the air we breathe? How does a plane fly over the sea? How do the planets float so weightlessly? It's technology.
Mena. And I'm Gigi. Welcome to Engine, the place to be. Get it? If you want to be in the know about insects. I don't want to know. Insects make me antsy. They bite and they buzz and they make life difficult for us. No, they don't. They do. Have you ever tried to catch a fat mosquito buzzing around your ears, ready to bite? And what about those horrible locusts that eat everything in sight? Those are just two types of insects doing what insects do. There are nearly 1 million others, and there are even more that we don't know about. But we need to find out about them because insects help us and we don't even know it. If we didn't have bees and butterflies, we wouldn't have honey or flowers or trees. We even need insects to feed other animals. By the time we hear about all the things insects do, you will never be scared of them again. I'm not so sure. Will it change your mind if I tell you that some people eat insects and they find them yummy? Really? Which insect? Yes, really. Locusts. They toast them and put a little bit of salt or chocolate. Ants as well. Still a no for you. Okay. What if I told you that there was a group of children somewhere who really want to find out more about insects? They're braver than I am. I think they are. They're clever as well because they found an expert to tell them about insects. Hello! My name is Lorraine. My name is Alexis. My name is Limaro. And my name is Judah. Today we are going to meet Dr. Kite. She's a scientist who knows all about insects. Let's go! Good morning. Welcome to the zoology department. Zoology is the part of biology that studies the animal kingdom. Dr. Kite, what exactly is your job? I am an entomologist. Entomologist? What does that do exactly? An entomologist is somebody who studies insects. We study how they behave, we study their numbers, we study the different kind of insects that are there, we study how they affect us. Why do we study insects? Insects are very important to us. In fact, without insects, we will not be there. So let me show you around. Yay! Okay, kids, I've got here the first box. You see? Wow. Butterflies which are in this box, each of them has a name. So an entomologist like myself, we study and even name them. This one is called Papilio Jacksoni. Jackson, right? Michael Jackson. Oh, but it was named after someone called Jackson, right? Now, this butterfly here is the biggest African butterfly that we have. Wow. It is called the giant African swallowtail. Wow. In the 1960s, it actually used to occur not far away from Makerere here. But now, that butterfly is not there anymore. Do you think you would know why? Because... Why? Because humans have broken up the forest. And it is a butterfly that needs very big continuous forest. Okay, we say it has gone locally extinct because the forests are so small, they can no longer keep this butterfly. If there are no forests in Uganda, what will the butterflies do? If there are no forests in Uganda, all the butterflies that need forest to survive, they will all die. But do you know what will be the biggest problem of that? Insects are very important in pollinating the food crops that we eat.
So when they also die, then we are going to have problems as well. We're learning every day. Wow! Butterflies are so pretty. They are! But it makes me sad to think that we're hurting them by breaking up the forest so that they can't fly around anymore. Me too. And Dr. Akita says there are pollinators that help us grow good food. Do you know how they do that? You ask really good questions for someone who's scared of insects. Insects like butterflies and bees and mosquitoes fly around from one plant to another, and they take little bits of pollen, which look like dust, to each plant they visit. That dust is actually what creates new little seeds so that the plant can make another just like itself. So they help big plants make baby plants. Exactly. But what will happen if they don't have enough flowers and plants to visit? Will they die? Will we starve? If they go, we all go. And the best way to keep them buzzing around and fluttering by is to show an interest in insects. So, let's go and meet them in all their glory. Let's go! And you lead the way. Dr. Perpetra, what is that? A microscope. A microscope? Yes. Microscope actually comes from two words. There's the micro and the scope. The scope is the eye, and the micro is small. So sometimes when you want to see some particular part of the insect, it is so small. So you need to magnify it. This one is the magnification, right? Yes. So I can make it 16 times big. I can make it 40 times big. I will take out one of the beetles. Oh my gosh, it's huge. It looks like it has eyelashes and with 2 teeth only. Yeah. Then it has it like this. Now I'm also going to show you grasshoppers, right? Yeah. But you know what is interesting about this box here? What? It has grasshoppers that were collected many years ago. What does this one say? Mpanga Forest, April 68. Over 40 years ago. Wow. True. Wow. Can we visit the forest, please? Certainly, yes. So if we go to the forest, we may not see some of these grasshoppers because the forest has changed. Quick, insects are waiting. Let's go! Wow, we're in Mpanga Forest. This place is so beautiful. We are going to go out for a treasure hunt. Have you ever been out for a treasure hunt? No. Our treasures are going to be insects. So if you look down on the ground, you will also find some insects. If you look under the leaves, you might find some insects. But also, we will find some insects that are flying. That is why we have this, they're called insect nets. Sweep the insects and then we close and then we shall find the insect and remove and we shall see. Let's see, go! Come and see! Yes! Okay, you bring the net and I catch. Kamaritka, we caught it! Let's have some luck today. Actually, in culture, butterflies are believed to have very good luck. Yeah. This is a male papilio, cyanota. There are so many other papilios. So like oh, wow. Oh, that was a very good catch. Okay. You know? Do butterflies fly the same way as planes fly? Wonderful. Actually, I think we have just all learned to fly from the butterflies, you know? And you know that butterflies also go very long distances, just like planes. Wow. Did you know that? For example, we have butterflies that travel from Europe to Africa. Whoa. You know? Yes, they look so fragile and small, but they have a lot of energy. I got another one! She caught another one. This is the one that tastes really bad. You see, this group of butterflies, they release this fluid. You
You see the color? And birds come and eat them and they say, Yeah, this is the one. That is their defense. So this fluid here, when you pick it and try to test it, I will never touch this butterfly again. You want to test it? no. Wow, it's so beautiful. It's there. Catch it. We need to go. When you look at the underside, it's all like dark. They look like the background, and that means nothing can see them. But when you go on the upper side, look what is here. Look what you've got. See? And this one is called a broad-banded swallowtail. So Oh my gosh, it's like glitter. It's like glitter. Yeah, that It's is exactly like glitter. Oh my so that is the loose scales. It is lepidos, which means loose scales. Lovely. Oh my gosh, no. See? See, it looks like it's... Oh my God. Lovely. Wow. You see? Hey, do you know that when we move our body, we get the oxygen to flow to our brain, which then helps us to learn and remember things? Let's go. Butterflies can fly more than 100 kilometers in one day. That's so amazing. Can we fly like a butterfly? So now bend your knees and wide your palms and we fly slow. Slow. That's just simple. You can look at side to side and you can see how far you are. And now you can go all the way up. Just fly, fly. Oh my gosh, now I'm up. I can fly, I can fly. Oh my God, oh my gosh, oh my gosh. Yes, yes. Oh my gosh, we're up now. We're up. Oh, we're flying. Oh, yes, yes. Up, up, up. Oh, where are we now? Where are we? And land. I think we have passed the Sahara. Good job, everyone. Remember to do some exercise every single day. Let's go. And you lead the way. Wow, do you see this? Yeah. Now, there is no insect inside, but this is just a shell. Wow. This insect is called a cicada. It has 3 stages of life, but for the butterflies, they have 4 stages. Can you name the 4 stages? An egg, Good. then a pupa, You've jumped one. a caterpillar, A caterpillar. Then the pupa. then a larva. The larva is the caterpillar. Oh yeah. And then the adult. They can make glitter, and they can make stinky stuff so they won't be eaten. Not bad. And they were the first creatures to fly. Yeah, and what is that thing wrapped around it? It looks a little bit like a duvet or a really thick blanket. You see, I told you, insects are fantastic. I'm feeling a bit braver now, especially because Alexis and the others are not afraid of touching the insect. In that case, let's go back to the forest with Dr. Akite and the others. They will tell us what we call the duvet thing around the pupa. A cocoon. Actually, several. This one which I've taken out, you can see that it opened up and it came out. It has a nice pattern. And all these small dots you see here, actually they are found on the adult butterfly. Even the eggs are actually very colorful sometimes. Wow. And it hatches into a caterpillar, which starts to feed. When the caterpillar is still very young, it's always just green and maybe gray, very dull. But as it grows older, it becomes sometimes very colorful. And those are the same colors that you see in an adult insect. When it goes into a cocoon, it doesn't eat anymore. We also kind of go into cocoons sometimes. At night, we pretend we don't want to eat anymore. We sleep.
But when we wake up in the morning, we are like caterpillars. We just want breakfast. How to make an insect breeding box at home. You can observe all stages of the insect life cycle at home, from a caterpillar to a cocoon to a butterfly or moth. I did it and you can do it too. First, find your caterpillar. You have to spot it in its natural habitat, a tree or a bush, while the caterpillar is enjoying its meal. Each caterpillar has a particular diet, so you have to know what leaves to feed it later. Here we go. Isn't it beautiful? I decided to give it a name, Katya. Caterpillar Katya. I guess that makes my caterpillar a girl now. Prepare your breeding box. I took a plastic container and removed the top. Some caterpillars make a cocoon on a branch or leaf, or some in the ground. So put some soil on the bottom of the container. Place the branches and fresh leaves on top, and cover it with a mosquito net fixed with some simple rubber band. Welcome to your new home, Caterpillar Katya. Now it's time to wait for her to make a cocoon. 4 days later, I couldn't find my caterpillar anywhere. I got really worried until I realized she had changed form already. Caterpillar Katya became Cocoon Katya. Here she is, between those leaves. Can you see? In your case, it may take more time. Just be patient. I need to build a different home for her now, so that when the butterfly comes out of the cocoon, it will have enough space to fly. I made mine with a few sticks and a mosquito net, just like that. And again, waiting time. It may take anywhere between 5 days and 1 month for the butterfly to come out of the cocoon. In my case, it was 16 days. I came back from school and saw her out of the cocoon. Turns out she's a moth. Moths are active at night and resting during the day. Her body is smaller than when she was at caterpillar stage, but the color stayed almost the same. And here, what's left from Katya's cocoon? At home, take time to observe every stage. It's really exciting, and that's what real scientists do. Time to let her go. Bye-bye, Katya. Enjoy the world. Let's go. We're learning every day. There was a time when nobody would walk inside Mpanga forest. What? Because there was an outbreak of a moth, and it had laid so many eggs, and they hatched, and the caterpillars were dropping here like rain. You see, this is the red ants. Ants, unlike the butterflies we have been seeing, they are called social insects. That means they live in a group. You see, they have a very good chemical communication. They find each other with this smell, and they can go long distance but come back through the same way because they've left that smell, that particular cue. And actually, the communication in insect is now become a very big part of science that people are studying. I didn't know insects can smell, so they'll never get lost or have to ask for directions. And did you see how many of them there were? No wonder scientists like Dr. Perpetua say that 80% of all living creatures are insects. In fact, there are nearly 1.5 billion insects for every person on Earth. That's a lot of insects. I think there has to be so many of them because they're so small when they're alone, but they're powerful when they move together. We have to look really, really closely to see all the good things they're doing. And now my brain needs a break. I know just the thing for your buzzing, humming, flattering brain. Let's take a moment to slow down and focus.
taking some time to pause is good for us to help us stay calm. Caterpillars turn into butterflies by first becoming cocoons. Sometimes in life, things might be difficult and we wish we could hide ourselves away, just like a caterpillar in a cocoon. Maybe we are worried about doing well at school or our families getting sick. It's okay to feel this way. Let's breathe together. Sit comfortably on the floor with your back straight or sit on a chair with your feet flat on the floor. Wrap your arms around you and close your eyes. Breathe in, 1, 2, 3, 4, and breathe out, 1, 2, 3, 4. Breathe in, 1, 2, 3, 4, and breathe out, 1, 2, 3, 4. Breathe in, 1, 2, 3, 4, and breathe out, 1, 2, 3, 4. You can do this whenever you need a safe space, your own cocoon. Is there anything insects can't do? They can fly, they can jump, they can find their way home without getting lost, and they can change shape and become beautiful butterflies. And to think, there are millions more than we don't even know about yet. We need to find more insects so we can learn about what they do and how they